granting us another returning grace in His presence. If the Lord had not granted us the returning grace, we are not going to be here today to be able to study His words. So many people wanted the returning grace last Sunday, but they were not granted. It is not by our power, it is not by our might, not because we are better than them, but because the Lord still have mercy upon us. When the Lord is done with us, nobody can hold us back. May the Lord continue to be with us. The topic of the hymn we're going to be looking today is Krist ki Joba Re. Krist ki Joba Re. Tí ìjọba Kristi bá dé, níbo ni a fẹ́ lọ? In all honesty, I started this sermon preparation very, very late because the week has been up and down. But then, it is not how you wanted it, but how God wanted it. Looking at this topic, I discovered some things very, very deep. And this topic made us to look deep into the end. I remember one time when Fentola was doing praise and worship, she said, the Lord that knows the end from the beginning. Whether we like it or not, we're a generation that is fading away. And when we fade away and Joba Kristi bá dé, níbo ni a fẹ́ wà? Apá ọ̀tún, apá òsì, àbí a ò ní sí ní àyíká. A sọ pé Kristi kí Joba Re dé. This song was written in 1887 by one wonderful man when I was looking at the background of this song. And from when this song was written, excuse, nothing has changed. If they have this turmoil, trial, and tribulation there, now is worse. And this song is still relevant in our time. Kristi kí Joba Re dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀, fi ọ̀pá ẹni rẹ̀ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Tí Ọlọ́run bá dé tí àṣẹ rẹ̀ bá bẹ̀rẹ̀ tó bá fi ọ̀pá ẹni rẹ̀ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Excuse me, tá a bá ṣe àṣàdúrà wá sókè, kí ló fẹ́ bá? Irú ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ bá nígbà tá a bá bọ́ àṣàdúrà ẹ̀ kúrò? We have a very popular Bible verse which is the Lord's Prayer. And in there it says, let thy kingdom come. Okay. Gbogbo wa fẹ́ lọ sí ọ̀run, kò sẹ́ni tó fẹ́ kú. We want the kingdom to come, but there has to be a transition to that kingdom. Have we done the job before the transition comes? When the transition comes, where are we going? Ọmọ kékeré ń kánjú kó lè dàgbà kó lè bẹ̀rẹ̀ sí bímọ. Àgbà ń gbàdúrà kí ọjọ́ kí ó pẹ́ nítorí ìbẹ̀rù ọjọ́ ikú. So where are we? Kristi kí ìjọba rẹ̀ dé, kí àṣẹ rẹ̀ bẹ̀rẹ̀. If the Lord's kingdom should come now, as this song say, I beg us truthfully, without deceiving ourselves, let us search our heart. Where are we going to be? Forget about the fact that we're coming to church. No, we all come to church. Excuse me, some of us come to church to show face. Some of us come to church so that one is away. Excuse me, but what is the purpose of we coming to church? Because there's no point of me coming to church now, sir. The Bible says that I will say a lot of different things. I will do a lot of different things. I might as well continue in what I'm doing without coming to church to become a lukewarm person. Because if you are lukewarm, we cannot get anything. And the Bible told us that if you are lukewarm, the Lord will what? Spew us out. Is what we're going to find in the book of Psalm 2. One of my favorite psalms. Why did the heathen rage? Verse 9.
Thou shalt break them with a rod of iron. Yes. Thou shalt dash them in pieces like a potter's vessel. Yes. Oṣé. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ṣẹ́ni. Tí Ọlọ́run bá fi ọ̀pá irin fún wọn, tó bá lọ wọ́n bí òun ò lọ mọ̀. Ẹ̀sìkìsà, tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́ sà, ojú àrò abiyamọ mi. Tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́, ojú àrò abiyamọ mi. Nítorí pé kí ni gbogbo nǹkan tí a bá ṣe tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ ìdájọ́ lórí rẹ̀ tó bá fi ọ̀pá irin rẹ̀ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀ ẹ̀sìkìsà kò sẹ́ni tó máa dúró kò sẹ́ni tó máa kú. Pẹ̀lú ẹ̀ Ọlọ́run ti sọ fún wa ohun tí ó fẹ́ lọ́wọ́ wa ṣùgbọ́n àwọn ènìyàn a ní agídí orí a ní agídí ọkàn èyí tó wà ní a fẹ́ ṣe àwa ṣetán àwa sọ pé Ọlọ́run dáríjì wa. Fi ọ̀pá irin rẹ fọ́ gbogbo ipá ẹ̀ṣẹ̀. Kí ló wà lọ́wọ́ mi kí ló wà ní ọwọ́ rẹ tí a fẹ́ kí Ọlọ́run fi ọ̀pá irin rẹ̀ fọ́ èyí tí a mọ̀ wípé kò dára ṣùgbọ́n a sì fẹ́ sọ Ọlọ́run di ẹ̀gàn a fẹ́ sọ orúkọ Ọlọ́run di ìtìjú nínú ayé máa àti rẹ nítorí pé kí ni a ò ṣetán láti kúrò ní ayé yìí a ò ṣetán láti rọ̀ mọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Hallelujah. Nítorí náà bẹ́ẹ̀ni àwọn ènìyàn burúkú kì yóò dìde dúró ní ìdájọ́ bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ni àwọn oníṣẹ́ kì yóò lè dúró ní àwùjọ àwọn olódodo nítorí Olúwa mọ ọ̀nà àwọn olódodo bẹ́ẹ̀ni ṣùgbọ́n ọ̀nà àwọn ènìyàn burúkú ni yóò ṣègbé. ṣẹ̀rí báyìí. Nítorí tí Ọlọ́run mọ ọ̀nà àwọn olódodo ṣùgbọ́n àwọn ènìyàn búburú yóò ṣègbé. Apostles favourite psalm ọ̀nà Olúwa wádìí mi tí Ọlọ́run bá dé lé ní sà láti wádìí gbogbo àti àdúró ẹ̀sìkìsà. Èmi ò mọ àwọn yòókù èmi ò I will be nothing. I will be nothing. Nítorí pé mi ò tí ì ṣetán láti sọ pé Ọlọ́run nìkan ló bá dúró mo ti ṣe àwọn nǹkan kéékèèké kan tí kò mú inú Ọlọ́run dùn. Ẹ jẹ́ ká bọ́ aṣọ àdúrà sílẹ̀ it's just a uniform. Tí a bá bọ́ aṣọ yìí kúrò sà kí náà fẹ́ rí ní abẹ́ aṣọ oníkálukú wa. Ìgbà tí Ajíbọ́lá ṣe wàásù wọ́n náà wọ́n kọ àwọn kọ̀ọ̀kan àwọn ilẹ̀ máa rò gidi gbòkè àwọn fẹ́ gbìyànjú láti máa ṣe kínní. She is trying the word. Àwọn gbìyànjú. Like Apostle said, if you sell your soul to God, you will live a very easy life. But how many of us are ready to sell our soul to God? Àwọn mélòó la ṣe tán láti ta ìgbésí ayé wa fún Ọlọ́run. Verse 2 of that song. Ó ní ìjọba ìfẹ́dà àti ti àlàáfíà. Gbàwo ní ìríra yóò tàn bí tọ̀run. Ìjọba ìfẹ́dà. Ẹ jẹ́ ká bíra wa tajókòó ìjọba ìfẹ́dà. Ìjọba ìfẹ́dà. Let us be honest with ourselves. Ìjọba ìfẹ́dà àti tàlàáfíà. Ẹ má jẹ́ ká béèrè lọ́wọ́ àwọn tó wà níta àwa tá wà nínú Síónì nísìn ìjọba ìfẹ́dà àti tàlàáfíà. Tá a bá sọ pé bàbá jùwọ́ yẹ káàárọ̀ ẹ jẹ́ ká kákọ́ tì ní àkọ́kọ́ wò dá ṣáàrọ̀ la wà lóòótọ́ àbí ọ̀sán àbí ìrọ̀lẹ́. Ọlọ́run dẹ̀ fún wa ní àlàáfíà ó ti sọ àlàáfíà fún wa ẹ jẹ́ ká wo Psalm 4 verse 8 kí ló sọ fún wa. Èmi yóò dùbúlẹ̀ pẹ̀lú ní àlàáfíà. Bẹ́ẹ̀ni. Èmi yóò sì sùn. Bẹ́ẹ̀ni. Nítorí ìwọ Olúwa. Bẹ́ẹ̀ni. Kan ṣoṣo ni ó mú mi jókòó ní àìléwu. Ṣẹ̀rí. Àwa dùbúlẹ̀ ní àlàáfíà wá sì sùn. Nítorí pé àwọn kan Ọlọ́run nìkan ṣoṣo ló mú wa jókòó ní àìléwu. So àwa ní ìgbàgbọ́ pé Ọlọ́run fún wa ní àlàáfíà. Number 6 verse 24 kí ló sọ fún wa? Ìjọba ìfẹ́dà àti ti àlàáfíà. Kí Olúwa kí ó bù sí fún ọ. Bẹ́ẹ̀ni. Kí ó sì pa á mọ́. Kí Olúwa kí ó mú ojú rẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. Bẹ́ẹ̀ni. Kí ó sì ṣàánú fún ọ. Ṣẹ̀rí báyìí. Ọlọ́run kó bù sí fún wa kí ó sì pa á mọ́. Kí ó mú ojú rẹ̀ kí ó mọ́lẹ̀ sí wa lára kí ó sì ṣàánú fún wa. So Ọlọ́run fún wa ní àlàáfíà.
Lo and behold, I kid you not. Tí bá ṣubú lẹ́ni sá, inú ẹlòmíì á dùn. Tí èèyàn kọ̀ọ̀kan máa ń la nǹkan kọjá lọ, ẹ̀sìkísà, òun la máa lọ fi ṣe number 1 topic. Nígbà tí Ọlọ́run bá dìde ìdájọ́, níbo ni àlàáfíà tí Ọlọ́run fún wa wípé ká lò láàrin ara wa, níbo la fi àlàáfíà yẹn pamọ́ sí? A fi àlàáfíà yẹn pamọ́, àwa ló fi àfíà láàrin ara wa. Psalm 29 verse 11 kí ló sọ fún wa? Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Olúwa yóò fi agbára fún àwọn ènìyàn rẹ̀. Yóò fi àlàáfíà bùsí fún àwọn ènìyàn rẹ̀. Ṣẹ́ni, wọ́n sọ wíbẹ̀ pé Ọlọ́run yóò fi àlàáfíà bùsí fún àwọn ẹranko. Kò sọ pé yóò fi àlàáfíà bùsí fún àwọn òkúta ilẹ̀. Àwọn ènìyàn rẹ̀ tí Ọlọ́run ṣe ìpàdé pẹ̀lú wípé ẹ wá ẹ jẹ́ ká dá ènìyàn ní àwòrán ara wa. Òun ló fi àlàáfíà fún wọn. Nígbà tí Ọlọ́run fi àlàáfíà fún wa, kí wá ló dé tí a fẹ́ mú àlàáfíà yẹn kúrò nínú ayé ọmọlàkejì? Mo bẹ̀ wá, mo rọ̀ wá, gbà wo ni ìríra yóò tán bí ìtọ̀run? Psalm 34 verse 12 to 14 kí ló sọ? Ọkùnrin wo ni ó ń fẹ́ ìyè? Bẹ́ẹ̀ni. Tí ó sì ń fẹ́ ọjọ́ pípọ̀. Kí ó lè máa rí rere. Bẹ́ẹ̀ni. Pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ibi. Gbà wo ni ìríra yóò tán bí ìtọ̀run ni o? Àti ètè rẹ kúrò lí ẹ̀tàn sísọ. Bẹ́ẹ̀ni. Lọ kúrò nínú ibi. Kí o sì má ṣe rere. Bẹ́ẹ̀ni. Máa wá àlàáfíà. Bẹ́ẹ̀ni. Kí o sì lépa rẹ̀. Ṣẹ́ni. Máa wá àlàáfíà kí o sì lépa rẹ̀. Ẹ jẹ́ ká lọ kúrò nínú ibi. Ẹ jẹ́ ká rò ó. Mo sọ fún ènìyàn kan, mo ní ẹ wò ayé ìsìn ti kúrò nígbà tó jẹ́ pé àwọn èèyàn máa sọ pé mo máa pé 90 kí tó kú, mo máa pé 70. Now it is sudden. A lady was telling me something that she met somebody at the hospital. Onígbà yẹn mà ó ti jáde nílé, ó ti ilẹ̀kùn, ó lọ síbi iṣẹ́, ibi tó ti fi kọ́kọ́rọ́ sí ilẹ̀kùn, ibẹ̀ ló ti ní stroke tó dẹ̀ ṣubú sí. 42. Tàbí ẹni tó wà lórí treadmill tó ń ṣe exercise lọ́wọ́ tó dẹ̀ ní stroke tó gbàgbé lọ 31. Ẹ jẹ́ ká wá àlàáfíà fún ara wa. Bíbélì sọ ó lẹ́nu jẹ́ tó bá wà àlàáfíà Jerusalem ó ní kíni yóò ṣe rere. Ẹ jọ̀ọ́ ẹni tó bá wà àlàáfíà fún ẹni ọmọlàkejì tí kò bá ṣe rere, ẹ jẹ́ kó padà lọ yẹra ẹ̀ wò. Verse 3 of that song. Ó ní àkókò náà á dà tí ọ̀tẹ̀ yóò parí, ìkà àti ìrẹ́jẹ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. This is CNS as a whole. Àkókò náà á dà tí ọ̀tẹ̀ yóò parí, ìkà àti ìrẹ́jẹ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. Apostle was telling us something one day. He said one to Lord, I can't remember the church. Bàbá kan láti fàkejì sẹ́yìn wà á mú jù ẹ lọ mi kì í ṣe gbẹ́. On what? Oyè tí wọ́n jẹ láyé tá a máa fi sílẹ̀ láyé. Ìkà àti ìrẹ́jẹ pẹ̀lú ìfẹ́kúfẹ̀ẹ́. Nígbà tí a bá ro ibi tí a bá ṣe ìkà sí ara wa, níbo la fẹ́ sọ pé èmi mọ Ọlọ́run, ìwọ mọ Ọlọ́run, Ọlọ́run gbé ní inú mi. Deuteronomy 28 verse 53. Ìwọ ó ṣe jẹ́ ọmọ inú rẹ. Ẹran ara àwọn ọmọ rẹ. Bẹ́ẹ̀ni. Ọkùnrin àti àwọn ọmọ rẹ obìnrin. Tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Nínú ìdọ̀tí náà àti nínú ìhàmọ́ náà sí àwọn ọ̀tá
rẹ̀ yóò há tí yóò há ọmọ. Ọkùnrin tí 53. Yeah, that's all. Okay. Then 57. 57. Yeah, 53 and 57. Àti sí ọmọ ọwọ́ rẹ̀ tí ìwọ ti fi agbede méjì ẹsẹ̀ rẹ̀ jáde. Bẹ́ẹ̀ni. Àti sí àwọn ọmọ rẹ̀ tí yóò bí. Nítorí òun ò jẹ wọ́n ní ìkọ̀kọ̀ nítorí àìní ohunkóhun nínú ìdọ̀tí àti ìhámọ́ náà tí ọ̀tá rẹ̀ yóò há ọmọ ní ibodè rẹ̀. What that place is telling us, the Bible was talking about the Israelites. They were talking about the enemy nations, which is Assyria, Babylon, and then later I was talking about Rome. Gbogbo àwọn ìlú wọ̀nyí la rí pé gbogbo ọ̀nà ní ìkà àti ìrẹ́jẹ púpọ̀. Ọlọ́run náà sọ fún àwọn Ísírẹ́lì ó ṣe ìlérí fún wọn. Ó lò wọ́n á gbà wọn kúrò lọ́wọ́ gbogbo àwọn ìlú yìí tó máa fi ọkàn wọn sí òun. Ó ní ṣùgbọ́n tí wọ́n bá dẹ̀yìn lẹ́yìn òun, ó ní gbogbo àwọn ìlú lò wọ́n á fi wọ́n lé lọ́wọ́. Gbogbo wọn lò wọ́n á fi wọ́n lé lọ́wọ́. Nígbà tí a bá kọ̀ tí a ò tẹ̀lé Ọlọ́run náà ń tẹ̀lé àwọn òrìṣà kéékèèké kí náà òrìṣà kéékèèké ayé wá sí sáà òun ni pé mo fẹ́ mú extra shift mo máa sọ mortgage àwọn kan tó sọ àwọn kan sọ wọ́n ní wọ́n ń já ránkì sí apá ara wọn pé wọ́n fi ìyẹ́kùn ìyá ara wọn èmi ni lágbájá èmi ni tẹ̀mẹ̀dùn. Tí a ò bá fi gbogbo àwọn ọlọ́run kéékèèké yìí sílẹ̀ ẹ̀sìkìsà ó máa nira fún wa láti lè bá ọlọ́run dọ́gba. Ó máa nira fún wa láti lè bá ọlọ́run dọ́gba. Kò sẹ́ni tó lè sọ wípé ọlọ́run olúwa nígbà tí mo lọ lénìí tí mo padà sílé náírà tí àlàáfíà mo gbọ́ nǹkan tí mo là kọjá lénìí ó tán ó yẹ mo lè fi ọpẹ́ fún ọ. Mo fi ọpẹ́ fún ọ nítorí pé kí ni nígbà tí a dé ibi iṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ wa sà àti léèyàn kan tí a bá jà ọ̀pọ̀lọpọ̀ wa láti tà láti rà àti jèrè lé ọ̀rọ̀ tí kò tán. Nígbà tí Olúwa bá ń sàmì ẹ̀ṣẹ̀ ta ló lè dúró àti ṣe ìkà àti eré ọmọlàkejì jẹ àwọn sọ pé àgbà a máa fi rán ọmọdé jẹ ni sísú tí Ọlọ́run bá fi àjùlọ tó bá fi rẹwà jẹ tó pa wá ta ló máa bí ṣùgbọ́n nígbà tí a bá ṣẹ̀ṣà Ọlọ́run tún rò ó nínú ọkàn ó fún wa ní oore ọ̀fẹ́ ó dárí jì wá àwa sọ wípé ẹ̀ṣẹ̀ tí tọ́pẹ́ ṣẹ̀ mí yẹn wàhálà ó dọ̀rùn iyẹ̀pẹ̀ tó lérí níwájú ọba tó lè fi mọ́lé olórin kọkọrin ó ní ojú ló ń kọ́ iyẹ̀pẹ̀ tó kó síyàn lójú ó ní bìkọ́ tó bá ní sùúrù àtọ́jú àti gbogbo ara nǹkan tó ṣe kọ́ wa dà nìyẹn ojú ló kọ́ iyẹ̀pẹ̀ tó kó síyàn lójú because láti inú iyẹ̀pẹ̀ yẹn sà láti gbé wa dìde inú iyẹ̀pẹ̀ yẹn náà dẹ̀ la máa lò. Verse 4. Olúwa jọ̀ọ́ dìde wá nu agbára rẹ fi ayọ̀ fún àwa tí ń ṣe àfẹ́rí rẹ. Do we deserve God's forgiveness? If the Lord should come in His mighty, in His power, we had a sermon here during the week a while back, Ọjọ́ Olúwa, the day of the Lord. Ọjọ́ Olúwa, ọjọ́ ńlá, ọjọ́ èrò. Ọjọ́ tí Ọlọ́run yóò mú àwọn olódodo lọ tí ó dá àwọn ẹlẹ́ṣẹ̀ sí fún ìparun ńlá. We do not deserve God's forgiveness, but the Lord still forgive us. Nígbà tí Ọlọ́run bá dáríjì wá, tí Ọlọ́run sọ pé alàgbàsán ẹ wàásù fún evangelist Tọ́pẹ́ kó yí padà tí evangelist Tọ́pẹ́ dẹ̀ wá yí padà mo kàn mí ò tètè sọ fún ṣùgbọ́n Ọlọ́run wá
tún rò ókè mo kìlọ̀ fún ẹ lọ sọ fún mo kìlọ̀ fún ẹ lọ sọ fún last mo padà sọ fún evangelist ọkọ wa yí padà májàmú tí Ọlọ́run ní wípé òun á ṣe bá òun á ṣàwọ̀ ó wá dáríjì ó dá sí èmi máa ń bínú pé ókè pàtó mọ̀ pé ó máa dá sí kí ló dé tó rán mi mo di Jónà. Ó sá láti ibi kíní ìkejì kẹta nítorí àìgbọ́rọ̀ ẹ̀ ó kó bá àwọn ẹlòmíì lọ́nà. Ọ̀pọ̀lọpọ̀ ọlọ́mọdé ibi iṣẹ́ kan tàbí ìkejì àríkè bá ṣe dé ibi iṣẹ́ yẹn gbogbo nǹkan tó ń lọ dára ibi iṣẹ́ bẹ̀rẹ̀ sí dàrú. A máa wọ pé bolo ti jẹ́ ìbolo ti wá báwo ló ṣe rí láàmú pé àti ṣe àìgbọ́rọ̀ àdèmọ̀ wípé Ọlọ́run sọ wọn pé ká má ṣe ìkankan àdèmọ̀ mọ̀ nítorí ìfẹ́ kọkànlá tinú wa òfin kọkànlá tinú mi ni máa ṣe àṣẹ. Àwa fi bá àwọn ẹlẹ́ni a fi bá wọn yí ẹrù wọn dànù. Jónà sọ fún Ọlọ́run gbà tó mọ̀ pé ó máa dáríjì wọn kí ló rán mi fún. Nǹkan tó Ọlọ́run rán fún kò kàn ẹ́. Go straight, deliver the message and go home. Simple. Wọ́n ní thou shalt not steal. Ìwọ náà sọ pé but why not ṣe pé síbẹ̀? It's simple. Do not steal. Leave it. Máa wádìí abájọ fi sílẹ̀. Let us be like that king in the Bible. Gbàtọ́ kọ lẹ́tà sí pé wọ́n bọ̀ wá jà lógun. Kò sọ wípé Olúwa àwọn ọlọ́mọ ogun ó kàn mú lẹ́tà yóò bẹ̀ tẹ̀síwájú pẹ̀lú Ọlọ́run. Àwa kan náà wọ́n bá jà wọ́n mọ̀ pé orúkọ ẹ̀ làwọn á pè. Ogun ẹni o, ó dẹ̀ fi sílẹ̀ mẹ́. Kí ilẹ̀ tó wọ́n kí ló ṣẹ̀? Àtàwọn ẹṣin àtàwọn gbogbo wọn sun àsukú. That is the power of God. Mo bẹ̀ wọ́n mo rọ̀ wá tí Ọlọ́run kó tó bá fi ayọ̀ fún wa àwa tí ń ṣàfihàn rẹ̀ ẹ jẹ́ ká máa rántí pé bí àwa ṣe ń tọrọ àánú lọ́wọ́ Ọlọ́run tí a tọrọ ayọ̀ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ náà làwọn èèyàn náà wọ́n tọrọ ayọ̀ lọ́wọ́ Ọlọ́run nítorí èmi àti ẹ̀yin. Bí Ọlọ́run ṣe bí ẹlòmíì ṣe jẹ́ olùdáhùn àdúrà fún àwa bẹ́ẹ̀ náà làwọn náà jẹ́ olùdáhùn àdúrà fún àwọn ẹlòmíràn. Ẹ má jẹ́ ká sọ wípé kò kí ń ṣe ọ̀nà mi ní kò sí kankan tí mo lè ṣe sí á mọ èèyàn kan tó mọ èèyàn kan tó mọ èèyàn kan tó lè ràn wá lọ́wọ́. Ẹ jẹ́ ká sa gbogbo ipá wa nítorí pé ibi bí ikọ̀ làwọn là ń gbé. Ìgbà kan wà àwọn ìyá wa tán ṣe 70 tán ṣe 60 ìgbà kan wà táwọn náà kéré bíi George náà padà bọ̀ wá pé 70-80 lágbára lórí ọ̀fẹ́ Ọlọ́run. Generation kan tún nìyẹn. Mo bẹ̀ wá mo rọ̀ wá nínú agbára Ọlọ́run àlàyé ẹ jẹ́ ká dúró jẹ́ ẹ jẹ́ ká dúró déédéé. Ọ̀pọ̀lọpọ̀ wa nígbà tí a bá sọ pé kí Ọlọ́run kó fún wa ní ayọ̀ àwa tí ń ṣàfẹ́rí ẹ̀ ṣùgbọ́n nínú àfẹ́rí Ọlọ́run a ò ní sùúrù a ti fi ìpọ́njú wá nǹkan tí kò jẹ́ ká wá a ti fi àìní sùúrù a ti lọ fi tọwọ́ bọ̀ nǹkan tí ò jẹ́ ká tọwọ́ bọ̀ ikú wá dé lójijì àwa sọ pé báwo ló ṣe rí báwo ló ṣe jẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé wá ń sìn náà ti tọwọ́ bọ̀ nǹkan tó ń ṣe. Mo rí arákùnrin kan ní ibi iṣẹ́ mi níjọ́ Thursday ibi tí mo ti lọ ṣiṣẹ́. This boy was 16 years old. He was living in a hostel with his mom. He had 7 or 8 policemen tó wá mú. How old is he? 16. Kí ló ṣe? Wọ́n lọ já fóònù èèyàn gbà lórí train. Òun 16, ọ̀rẹ́ 16. The same amount of policemen at the hostel is the same amount of policemen at his friend's home. Mo wá rí ní ìjọ́ kejì mo ní kí ló dé wọ́n ní àpéyà òun ṣe nǹkan tó sílì pẹ̀lú ọ̀rẹ́ òun. Ìwọ́n pè ní nǹkan tó sílì kékeré but wo ìtìjú tó kó bá ìyá àti bàbá. Ìyá tiraka wípé káwọn lè rí ilé gbé, bàbá tiraka kó lè rí oúnjẹ jẹ, ṣùgbọ́n ìwọ́n tiraka láti dá wàhálà sí wọn lọ́rùn.
Ọlọ́run kó jọ kó má jẹ́ ká jẹ̀bi lórí àwọn ọmọ wa. Oore ọ̀fẹ́ tó máa fi yanjú Olúwa kó jọ kó fi dá wọn lára. Verse 5. Ó ní ẹ̀dá gan orúkọ rẹ kó oúnjẹ agbo rẹ, ìwà àtijú púpọ̀ ìfihàn pé ìfẹ́ tuntun. Ṣé òun nìkan ni? Òun nìkan lọ́rọ̀ ń pè. Ṣé alábàáṣe ẹ̀kọ́ sóòrìṣì nìkan ni? Ṣé àwọn nìkan náà wà church, àwọn nìkan lọkùnrin tó wà bẹ́ẹ̀? Ẹjọ́ Ọlọ́run bá tiẹ̀ pé, tí Ọlọ́run bá tiẹ̀ dá lọ́la, ṣé ó jẹ́ kó fi hàn ni? Bí Ọlọ́run ṣe fi rán mi, ó yàtọ̀ sí bó ṣe fi rán ẹ. Nígbà tí a bá fi àyè yẹn sílẹ̀, ẹsikísà kókó àwádé àwọn àjàgbọ́ Ọlọ́run, àyè tí a fi sílẹ̀ ẹ̀sà ni èṣù gbà wọlé. Àyè yẹn ni èṣù gbà wọlé, àwádá ìrùkèrúdò, àwádà sílẹ̀, àwádìí pé excuse me, ṣé ẹ̀rí bẹ́ẹ̀ ṣe fọ́nrán gbà mí? Nǹkan kékeré àwádìí pé láyé tí tẹ́ máa fi tẹ́lẹ̀ gba aṣọ má bàmí lọ́rọ̀ ẹ̀wọ̀n mọ́. Àlejò wo ṣàdúrà kan náà, wọn ò tí ì bọ̀ sà. Àbí káwọn wòlíì méjì sà, wọ́n gbé bíbélì kan máa fi bẹ́ ìpè fúnra wọn. Àwọn iyẹ̀pẹ̀ sà. Níbo ni wọ́n fi ìpè yẹn sí? Nígbà tí Ọlọ́run sọ fún wọn wípé tí wọ́n lè ká nínú bíbélì nípa wòlíì kékeré àti wòlíì ńlá. Tí a dẹ̀ wá wo igbó òkè ẹ̀dẹ́ ká fi ọ̀rọ̀ Ọlọ́run sílẹ̀. Ẹ̀sìkìsà wọ́n sọ, mo ní wọn ní ákìnì rí. Ní ìtanísà, nínú aṣọ àdúrà àjọ̀dún náà ti ń bọ̀. Ní ìtaní ákìnì, máa sọ fún ẹgbẹ́ wọlé ni mí, máa bá yẹ jẹ́. Ẹ̀sìkìsà, ẹni tó lè sùn kó má jí. Àbẹ́ ẹni tó kúrò bẹ́ẹ̀ sà, tí kò lè má délé. Ká má sọ pé ó máa sùn kò ní jí, ó lè má délé. Àwa lérí alẹ́ kàṣà wípé a máa bá ènìyàn kan jẹ́, taniwa. Ẹni taniwa níwájú ẹni tó lè pa ẹ̀mí tó tún lè pa ara. Ìyàwó máa ní dòdò ń dáwà alpha et omega. Ìbẹ̀rẹ̀ àti òpin. Èṣù yí káàkiri ní inú ìjọ fílì nítorí pé kí ni sà? Ìfẹ́ òtútù. A máa wá sà, a máa pariwo, a máa ṣe, a máa mọ̀, ṣùgbọ́n gbogbo ariwo wá sà kò kọjá àròlé. Nítorí pé kí ni a nífẹ̀ẹ́ ara wa, níbo lọ́lọ́run ta wá ń sìn wá wà? Báwo la ṣe mọ Ọlọ́run sí? Báwo ni mo ṣe mọ Ọlọ́run sí? Ṣé wọ́n sọ pé Ọlọ́run ní ìfẹ́? Nígbà tí Ọlọ́run bá jẹ́ ìfẹ́ sà, tí a rẹ̀ ní ìfẹ́ ara wa, níbo ni àwa ń lọ? Ǹjẹ́ ìgbéwọ̀ ti dàbí tajá? Ǹjẹ́ kò ti lọ lásán? Ọlọ́run kò jọ kó má jẹ́ ká ṣe lásán. Ẹ jọ̀ọ́ mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ kí ọ̀rọ̀ Ọlọ́run àti Ọlọ́run tá à ń sìn, ẹ jẹ́ kó máa gbé inú wa. Ní gbogbo ọjọ́. If we want the peace of Christ to reign in our lives, then we need to just let go and let God take control. Last verse. Òkun bolẹ̀ síbẹ̀ ní ilẹ̀ kèfèrí, dìde ra òwúrọ̀, dìde má ṣe wọ̀ mọ́. I will make one very good reference. Apostle ní a very good shepherd will know when the church is sick. That when you are not in the church, you know something is wrong. And the Lord will tell you that something is not right. But when you go in, He will always lead you. And then He will turn things around. Àìmọye wa la máa dé ibì kan. Jẹ́ pé gbogbo nǹkan ò ṣiṣẹ́. Àbí àwọn òkùnkùn, láàrin àwọn ẹni òkùnkùn, òun láti ṣiṣẹ́. Ṣùgbọ́n àwa jẹ́ ìràwọ̀. Wọ́n á dẹ̀ wá gbogbo ọ̀nà láti bo ìràwọ̀ yẹn mọ́lẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run nígbà fún ọ nítorí pé kí ni èṣù ò lè kọ́lé ti Jésù. Tó bá kọ́lé àwo. Ara nínú ẹjọ́ ẹ má jẹ́ kó máa
fi wá gan Ọlọ́run wípé wò ṣe wá ládùúrà ló pera ẹ̀ níbo ni Ọlọ́run ẹ wá báwo ló ṣe wá ṣe tó fi rí báyìí wọn ò rí ní ìrọ̀rùn àbí wọn ò gbà ládùúrà ṣé ẹ̀ ní wòlíì àbí alára ní ìrọ̀rùn nínú ìjọ yìí ni. àwọn mùsùlùmí tó bá rí wọn ní ọ̀nà táwọn Christian bá sọ pé go back to your country àwọn guys àwọn á tún sọ boldly come let's have a chat let's talk tell me about your Christ I will tell you about Islam but most of the Christians that are talking to are not ready to stay. ní ilẹ̀ kẹfìrí dìde ìràwọ̀ dìde má ṣe wọ̀ mọ́ when we take up our banner we take up our mantle and follow the Great Commission. I'm telling you, the world will know that Christ is the King and He will always be the King. In conclusion, my fathers and mothers in the Lord, let us know that when the Lord said He is coming, He is coming. And when the Lord said He is here with you, be rest assured, nothing can move you. The day of the Lord will come, but before that day of the Lord come, let us do checks and balances, like one of our mothers used to say. If we open our statement, our balance book at the end of every year, what have we achieved? What is our profit? What is our loss? If our loss is more than the profit, it is not worth doing. Yes, we do reconciliation. Olúwa kó jọ kó dì wá mú ọwọ́ agbára Ọlọ́run àlàyé kó máa kúrò nínú ayé wa agbára Ọlọ́run àlàyé tá máa fi ṣe ní òtítọ́ àti òdodo Olúwa kó gbé wọ̀ wá ìfẹ́ Ọlọ́run ọba tí ń jẹ́ ìfẹ́ ní orúkọ Jésù Kristi kó jọ kó máa kúrò nínú ayé wa nígbà tí a bá lọ lówùúrọ̀ lọ́sàn-án ní ìyálẹ̀ta àti àṣálẹ́ agbára Ọlọ́run àlàyé àti òtítọ́ Ọlọ́run àlàyé kó máa gbé inú ọkàn wa agbára tá máa fi kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ orí ọ̀fẹ́ tá ò fi ní ṣe ibi mọ́ láàrin ara wa láàrin ìjọ láàrin ibiṣẹ́ láàrin ara láàrin ojúlùmọ̀ Ọlọ́run kó jọ kó gbé wọ̀ wá ìjẹ́ nísinsìnyí fún Ọlọ́run Baba